人没有 perception， 看人没有 waste， 看人没有 waste， 过年学习，你也听口一杯 speaker 大家，我们 speaker 主啊，我们晚上的那一，妈妈说你是主力工 ，speaker 大家，你 speaker 哇 ，speaker 大家，你 speaker 哇，我是我大家。Just over 2 years, and in those 2 years, I've seen an outright leader that is able to transform between the English and the Yoruba. And as the president has already said, when you see the speaker operating at that seat, you see the skills required to handle both the normal and the traditional world. We present to you today somebody who is humble and has had experience and has been tutored very well for the progress of the state. And what we are looking for is the advantages that other states have in continuity. We need somebody that is not going to abandon the project that we have started for the zoning of our community. We need inclusion in our community where we know that this thing has not been done by Open West before. The governor believes that it will go there, and we all believe very firmly that they should be given the opportunity to serve. Ẹ jọ̀ mo fi Ọlọ́run bẹ̀yìn. Ẹ bá wa mú ọmọ yín náà speaker. Ẹ jọ torí Ọlọ́run ẹ gbà wá. Ó ti pé wọ́n tí ọmọ tó jẹ́ pé tọ́ bá ní èèyàn ni ó wà respectful. Wọ́n gba number one. Wọ́n ní wo pé ṣé bí mo ti di speaker mi lọ̀gá yín lọ yes ma yes sir bẹ́ẹ̀ náà lẹ máa gbọ́. Wọ́n dẹ̀ ṣe ní iléeṣẹ́ ní ọ̀dọ̀ ọmọ ní ọ̀hún ní Yewa bẹ́ẹ̀ náà ní níbí ìbàyìí. Àwọn ọmọ wa ti ní ìbáyìí náà lọ bẹ̀ ṣiṣẹ́ ní ibẹ̀. Kẹ́ tún wò wọ́n tún wò pé mi ìlé lọ́kọ́lé sílùú mi o àti kí n tún wá kí ẹgbà náà kí n kọ́lé sí nítorí aya wọn náà fúnra rẹ̀ kò gbẹ̀yìn. Ìyàwó tó jẹ́ ni pé ó fún ìjà ó wò pé àdúgbò tó mú ọ̀tẹ̀ tí mo pè mẹ́ta ń bọ̀ rárá tí ìyá ti fún ìjà tó ti wò pé gbogbo ibi tọkọ mi bá wà àfi kó máa lọrin kó máa bọrin báwọn màmá wa lé wọn ṣe ń ṣe fẹ́yìn orí adé náà ìyá náà olórí rẹ ìyàwó ni tó dẹ̀ jẹ́ pé gbogbo ibi tí àẹ́tẹ́lẹ́sì olùfúnṣọ amóṣùbà lọ bẹ́ẹ̀ náà lè máa rí ìyàwó síkà lè fi wọn òun wáyé ní pátápátá ó máa ń ṣiṣẹ́ kárakára ni ọlọ́run ẹ bá ti ọmọ yín náà lẹ́nu ẹ ṣe gbọ́. Náà tó jáde yìí táyẹ̀ Àyẹ̀wò ọkọ̀ bá ti wà nínú ọgbà ìyẹn sí tajúmọ̀ wà pín in àdúrà ẹ̀ á lọ sí ìmọ̀ṣẹ́. Ní ẹlẹ́ẹ̀kejì sá kábíyèsí nígbà tí gómìnà ti wà lórí oyè wọ́n ti ń káàkiri wọ́n ti ṣe project. Ìtẹ́fàṣà kíyèsí dáadáa ẹ̀rí pé ẹni tí ó jẹ́ pé wọ́n ṣe ń wọ ipò kìíní tó ń wọ orókè ní lọ́dún aṣẹ́ káàkiri speaker láàrin pẹ̀lú wọn jù ẹtù òun ti ṣẹ́sí bẹ̀rẹ̀ olùfẹ́ kọ̀ọ̀dínú ẹtù òun ti ṣẹ́ dé olùfẹ́ kọ̀ọ̀dínú tó fà á táwa alága dábò pé tálà àbátẹ̀ náà tó dájú làwọn ẹ̀ṣẹ̀ láti ṣe. Ẹ ẹ ẹ sọ pé ẹtù ọmọ ojú òpó olùdájẹ́ kí ọbaàjọ àjọ òun ló fàtà pé ọ̀rẹ́ wa àna wa ọ̀gá wa tábà tẹ̀lé tọlọkọ́lọ́pàá fàṣẹ sí pẹ̀lú àtìṣe àyíwàpá kò ní Olùmọ̀ àti olùwà ọ̀nà àti ìgbà fún wa. Rárá ni wípé ayò àti ta ayò adíyá ayò ti jẹ́. Ayò ti ta ayò ìṣọ̀lá ó ti jẹ láàárọ̀ yìí. Àwọn àti ìṣọ̀lá ló wà. Ó ti ń ṣe tí gbogbo àwọn tí wọ́n péjọ tí wọ́n tẹ̀lé ẹ wáyé tí kò fi dà wù. Ìtọ́lẹ̀kọ́ náà wà tó ṣe wà ṣàṣeyọrí. Bákanáà àti gómìnà wa dáadáa fún mà ṣe o. Èmi ò mọ̀ pé abẹ́bùtà nílé di small london o. Èmi ò mọ̀ pé ogun sèé ó lè di small london.
Anybody ti jade lo si ilu okere ari amo ipe ise ni bi bi le se ise ni bi bi ko ko wa se o bi ko lowo ye ni ko de ko no la ba ra lo e ta si jo ri pe o ko ko ise wa te de onoribu Rajudeen wa si bi le ni e ni jade ni mo ko to ni ko to ni ti te ni se ko ni se se ka ti mo ma se si wa ka si wa wọ́n jẹ́ ẹni àkọ́kọ́ spíkà tàbí olórí ìjọba nínú the three arms of government àní àti expo àti legislative àti judiciary tí wọ́n kọ́kọ́ jẹ́ wa ní ìpè nílùú alágbàdo pípẹ́ a ní ìkan rẹ̀ ṣe wá bá wa ṣayẹyẹ gbogbo àwọn tó kù dáńkọ́ òwe tá a fi ìwé pè kò sí kan sónú wọn tó dára lóhùn rè àbí spíkà wa tó jókòó. Ó dẹ̀ jẹ́ ẹ̀kọ́ tó dùn wa ìgbàgbé yín tó rẹ̀ bọ́ wa lé ẹni bá gbọ́yàn ló ti dọ̀rọ̀ ká bọ́lé ẹ ṣe la mọ̀ pé máa jáde báyìí ìgbàlẹ̀gbàlẹ̀ títí jáde ó ti di ṣíṣe o. Ẹjọ́ bẹ̀rẹ̀ ní léyìí ẹjọ́ bẹ̀rẹ̀ ní ẹlẹ́jọ́ máa parí àlágbọ́dọ̀ náà. Alágbádọ́ ń jó àmàrà lọ́sì ìlú mo wá fẹ́ kọ ohun tó gbà ẹ̀mí àti síkàbọ̀. Ìjálẹ̀ ti dé ọmọlá kọ̀ọ̀hún ìlú wa. Ìjálẹ̀ ti dé ọmọlá kọ̀ọ̀hún ìlú wa. Olódò mẹ́rin ìlówó ẹ̀dìdé kẹjọ gbàràdà o. Ẹlẹ́dùnmáre fún wa ṣe. Àrífà máa sá o àgbẹ̀ ọ̀gá máa sá bámi. Mo ti sọ́wọ́ ní lówólówó dàálùú àdídìbò ọlọ́gbọ́n ní ju ọ̀mọ̀ràn nílùú kó jẹ́ ti gbogbo ẹ̀yìn orí adé o. Nígbà ìṣíṣí kéde látọ̀ olùyẹn náà kò jẹ́ ti orí adé o. Ọlẹ́ tó bá mọ̀nà ní tọ̀ ọdún kẹjọ tó ti ń bá bọ̀ rí kó tó nígbà náà wọ́n ti ṣèkọ́ rí. Ẹ tó bá tọ̀ lọ́kọ lọ́sàn-án tó bá dò ó lè dìjú gba bẹ̀ kọjá. Èyí ni gbogbo iṣẹ́ ni pèrèmí tó ti ṣe. Èyí ló lè fún wa ní continuity. Pèrèmí gbogbo iṣẹ́ tó ti ṣe wọ́n ti mọ pé tó fọwọ́ ẹ̀ tì sí. Èyí tó túmọ̀ sí pé tó ń bá débẹ̀ wọ́n á lè ṣe é náà ni. Ìgbà tí wọ́n dẹ̀ ti wá jáde wọ́n ní first come first serve. Adìgbọ́n bí a ní ẹnìkàkẹ́ ò jáde rí. Àwọn ló dẹ̀ ti wá jáde wá lẹ́ni àkọ́kọ́. Wọ́n bá wọ́n jáde wá sí káńsù tó jẹ́ pé kò sí ìjọba ní ráìbà tó kú káńsù bẹ̀rẹ̀ ni tó wà nípínlẹ̀ Ògùn. Àwọn ọmọ jáde bọ̀ wá lálàkọ̀kọ́ àwọn náà láàdẹ̀ fèrè òní fún. Gbogbo àwọn bá ṣe o. A ní ọmọ ẹni òṣìṣẹ́ kò ṣe ti bẹ̀bẹ̀rẹ̀. Kábìlẹ̀ kẹ̀tí sọmọ ẹlòmíràn. Àbúrò mi ni ẹ gbà wá o. Abúkú ṣeéṣe kò mọ̀. Abúkú ṣeéṣe kò mọ̀. Torí mo wà sọ aláṣẹ ṣe. Mo bá di irú àsìkò báyìí. Ṣùgbọ́n mi ò ní dá sí ọ̀rọ̀ òṣèlú. Ẹnu mi ò sì ní dákẹ́. Wọ́n ní ká ti bi ìṣáná kí èso òògùn. Ìṣọ́jà tó dé látojú ogun tó bẹ̀rẹ̀ sí sọ fún wọn wípé nígbà tó ń wà ní ogun àwọn mẹ́fà lòun pa wọ́n ní ha lẹ́sẹ̀kẹsẹ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí tẹ́ ẹdìyẹ ó dẹ̀ pa ẹdìyẹ mẹ́fà. Wọ́n ní báwọ̀ tẹ ẹ̀rí tójú ogun àrí mẹ́fà tó pa ń bí báyìí. Yẹ́n lọ́rọ́ spíkà wa. Àwọn tó bá ti ka bíbélì wọ́n á mọ ìtàn àwọn tán fún ní tálẹ́ǹtì. Ìtàn fún ní tálẹ́ǹtì márùn-ún tó fi ṣòwò. Wọ́n fún kan mẹ́ta. Wọ́n dẹ̀ fún kan ní ẹyọ kan ẹ̀tọ́ fún ní kan ó rì mọ́lẹ̀ kò jèrè.
ẹ̀nà fún ní márùn ó ṣòwò ojú rẹ márùn wọ́n dẹ̀ ní kòkúrú ńgbà gba márùn ni wọ́n ìjọba ẹ̀kọ́ máa ṣe lọ spíkà wa rè aná mi ni a fún lọ́mọ kan ó sọ di mẹ́ta kékeré la fún gbogbo gbogbo òjò wa fún ọmọ àwọn ọmọ. But before we move forward on this mandate, I shall stand. On this mandate, I shall stand. Gbọ́dọ̀ wà ní kúlẹ̀ ọ̀sùn ìgbà ọdún ọdún kan ní. The governor has tried his best and is still working hard. If you look at all the states in Nigeria as of today, no state is working, but the state is working. All not to fail, he did a very good session, which I believe our right honorable speaker can easily move the stage forward. Governor Sugan was a year when we and for God grace gbogbo ẹtí gbogbo ẹtí lè tó ọlọ́tọ́ di ẹ̀rọ ọlọ́tọ́ sọ ogun wọn ju gọ́tọ̀ di ẹ̀rọ lágbọ́nlọ́ ogun wa o gbọ́n tó kú kókù kóhùn kó wà ọlọ́wà ṣe bẹ̀rẹ̀ àgọ́ alóhùn dẹ́ẹ̀ àlẹ́ tó bá ṣe ti èmi ọba àti àyàkó dé àkàwọ́ lágbọ́n ọlọ́run ọba àwọn ìdí bẹ̀rù. Àṣeṣe ìyànjú ní ẹgbà ó, àṣetì ò sí. Àṣetì ò sí fọ́mọ ọlọ́run o. Àṣeṣe ìyànjú ní ẹgbà ó. A dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run fún ìpèjọ ọjọ́ ní. Ẹ̀tún jẹ́ spíkà lẹ́yìn aṣòfin wa gbogbo bó ṣe gbésẹ̀ bàbá ẹ bá jẹ́ kó ṣe kó sínú ọ̀fà ẹ kó máa lọrí kó máa bọ̀ rí gbogbo àtúntẹ̀ tẹ̀lé lẹ́yìn náà bàbá lájúlọ ẹ bá mi tì wọ́n lẹ́yìn onímọ̀ rẹ̀ kí wọ́n má kábàámọ́ kí wọ́n rí iná kí wọ́n rí lò kí wọ́n rí jẹ kí wọ́n rí mu ìgbẹ̀yìn wa ìgbẹ̀yìn lójú ìgbẹ̀yìn ẹnìkan kan wa kò dá sí rere bẹ́ẹ̀ ni kò máa rí agbára ọlọ́run lòdù máa rí àṣẹ bẹ́ẹ̀ o. Àti lẹ́yìn gbogbo àwọn tó kéde ẹ̀yà tó gbọ́ ọgbọ́n tó ṣe máa tẹ̀lé òṣèlú asan tó ṣe máa rí ìyẹn lọ́nà láhàọ́lá. Oh, my God.
Oh, yeah, Bill.